tọ́ba kí wọn láti ẹ̀ ta ni. Báàmì ẹ ṣe jẹ́jẹ́ má ṣubú. Ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ni ẹ tọ́ bá fẹ́nu kó tiẹ̀ kọ́ ni. Òfíò àyẹ̀bá àgbàdì àbí olúwa rẹ̀. Wọ́n bá ti nàìjíríà nàìjíríà tó sọ́mẹ́yìn báyìí tó di kúkú kọ́ gbá mi kú. Wọ́n bá ti fẹ́ kọ́ dàn mí àbí wọ́n bá ti fẹ́ kọ́ dàn ní kò sí gbà. Báàmì ló wọn dá ìṣẹ́mi màlẹ́sẹ̀ mi. Èèní gẹ́gẹ́ lọ́dà kí sẹ́mi ọ̀dá ìkí àrẹ ọ̀dá ìkábúrò rẹ̀ ní ọ̀dá ìkí gbogbo àwọn ìlú kò yẹ ọ̀dá ìkí. Ọ̀dà jẹ́ níbí. Jẹ́ríkò. Jẹ́ríkò. Kò. Bàbá Jẹ̀lílì. Ọdún wo là ń ṣe?